Hi everyone, welcome to my channel. Ẹ jọ̀ọ́ àwọn èèyàn wa fẹ́ mọ̀ nípa ìṣẹ́fá àti ìtẹ̀fá. Ẹ jọ̀ọ́ ṣàlàyé méjèèjì fún wa kí dẹ̀ nìyàtọ̀. O ṣeun olóòtú sórí ìṣẹ́fá ni kẹ́ni kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀ ká lọ ṣẹ́fá ìyẹn òun ni mo máa ń kọ̀ fọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tẹ́lẹ̀ bá sọ pé mo ṣẹ́fá máa ní o ṣẹ́fá kí ló du ẹ̀ máa lọ gbẹ́gbẹ́ kankan bá o tẹ̀fá ni àbò ṣẹ́fá á lóhùn ṣẹ́fá ìṣẹ́fá ọ̀rọ̀ yìí dàbí pé mo lọ yá nǹkan ó dàbí ẹni tó lọ yáwó èlé ẹ yá mi lówó yìí o kí n fi ṣòwò ṣé o ń gbádùn mi olóòtú ẹ yá mi lówó yìí o but wàá san kínní yẹn padà o kí sì ní túmọ̀ ohun tó fẹ́ san yẹn padà ni pé wàá tẹ̀fá o wọ́n á wá gba ìṣẹ́fá yẹn ni pé ìṣẹ́fá wọn kò ń lódù kì í lórúkọ kankan ó dàbí ọmọ tán bí tí kò lórúkọ tó jẹ́ pé odi ni tí ò lè sọ̀rọ̀ odi tí ò lórúkọ pé wá bí o àṣìṣì wá bí o fáwọlé wá bí o fájìmí wá bí o fáníyì yóò gbádùn mi olóòtú ẹni tó wá tẹ̀fá gangan òun ló kógo já nítorí pé oṣó ń lé ẹ àjẹ́ ń lé ẹ èmèrè kan ń lé ẹ kinní kan ń dẹ̀ ẹ́ láàmú ó máa lórúkọ ó ṣeé ṣe ó lè jẹ́ ògbèyọ́nú ni ifá tó máa tẹ̀ jáde ó lè jẹ́ ògbèrè kúsá ni ó lè jẹ́ ògùn dábèdé ni ó ṣáà lórúkọ tẹ́ pé tó bá fẹ́ wúre ní ẹ̀ tí ó máa dá pé ẹ̀ là rọ̀ wá o Ọ̀rúnmìlà kó rọ̀ wá ògbè báyìí odù báyìí rọ̀ wá o bó bá ń bẹ ní kó àwòsí kó dé bó bá ń bẹ ní dòrò mà àwòsẹ̀ kó bọ̀ bó bá ń bẹ ní wọ́n rán làmì ojúmọ́ rere tí mo wálẹ̀ kó tẹ̀ wọ́n rán wá kó wá jẹ́ mi lúpẹ́ abiyamọ ìgbẹ́kun ọmọ ẹ̀ kó má tàjí wèrè ibẹ̀ lọ́dún máa júbà pé ẹ̀yin gbárùn mọ́ lè jìkọ̀ tún mo ṣe bá yín lónìí ìgbárùn mọ́ lè jìkọ̀ sí mo ṣe bá yín lónìí Ifá Ọ̀rúnmìlà bára àgbọ̀n mèrègún ẹlẹ́sí ẹ̀yìn òjò nígbẹ̀dú ọ̀run mo ṣe bẹ́ẹ̀ lówùúrọ̀ yìí o. àwa máa kárò yí ẹ̀ fún àròyé tó bá ń kó fún yẹn òun ni Ifá máa bẹ̀rẹ̀ sí ní máa bóyá òun fẹ́ ṣoríire o òun fẹ́ yẹ kí kọ́ńtrátì tóun lé lọ o òun ò fẹ́ kí nǹkan òun bàjẹ́ o òun ò fẹ́ bá bí kú ọmọ ní o àgbẹ̀rọ ọmọ lòun fẹ́ bí o òun fẹ́ jẹ́ kí gbogbo nǹkan kó máa ṣàjọ ní o èèyàn ni pé gbogbo nǹkan wọ̀nyẹn yóò máa bẹ̀ sí máa lọ déédéé kò sí àǹfààní fún ẹni tó lọ ṣẹ́fà o ara kan lè máa dẹ̀ tíntìntín ẹ mọ̀ pé ká ṣí táàpù ń sìn táàpù omi ká wá ṣe ara fẹ́ wá ṣe nìyẹn àyí tán o ó wá kàn ráńkán tó ṣe àwọn pàṣẹ máa pariwo pé kò sunwọ̀n náà ló ṣì máa pariwo kò dá náà ló ṣì máa ṣe kinní kan bọ̀dẹ́ni tó lọ tẹ́fà tó ṣe gbogbo ẹ̀ á dàbí pé wọ́n ṣí táàpù lẹ̀ fún tá máa da ya ó dàbí lágbájá ti lọ dọ́gbọ́n sí ó ti tẹ́ǹdì ìtumọ̀ Ifá títẹ̀ nù èrè tó ń bẹ́ mi Ifá títẹ̀ nù bọ̀dì ìṣẹ́ fáwọn ìyẹn ó kàn lọ tọrọ nǹkan bí ẹni lọ yá aṣọ wọ ẹni tó lọ yá aṣọ aláṣọ wọ ni o táláṣọ bá béèrè yóò dá nǹkan padà o aláṣọ ò sì lè gbọ́n pé kò sì lè sọ pé aṣọ jóná o àjẹ́ bó ṣe jẹ́ olóòtú mò ń gbádùn ẹ jù. ẹ fẹnu bà kankan pé igbódù ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa kí ni igbódù jẹ́. ìyẹn ni igbó fánù igbó tí odù wà gangan nù igbó fani ẹni tí ò bá débẹ̀ kò lè sọ kò sì lè délé ròyìn ọ̀rọ̀ yìí dàbí ẹni tó lu yèrèpè ni ọmọdé kì í lu yèrèpè kó má délé ròyìn lọ̀rọ̀ tó ń bẹ́ńlẹ̀ yẹn òun lọ̀rọ̀ gbódù tó mẹ́nu ilé wẹ́rẹ́ ráńpẹ́ hùn àbó gbádùn mi olóòtú òun lọ̀rọ̀ gbódù yẹn igbódù kì í ṣe ohun tẹ́ pé a fẹ́ ṣe ń kọ́nà kan kì í ṣe ohun tá a fẹ́ gbé wọ horo ó níbi tó fẹ́ wà ó lójú ẹni tó lè wọbẹ̀ ìwọ tó bá ṣe awo bẹ̀ wàá wọbẹ̀ but ìwọ tó bá wádìí pé o ò ṣàwo bẹ̀ tán
bóyá ọkàn lọ bóyá o lọ tẹ fá bóyá ọkàn ṣe fà sàkámàǹjẹ fún ẹ wọ́n wá pa ẹran odù tó ò fojú òde gbódù gangan ò fojú wọnú bẹ̀ ò fojú kankùnkùn dùn ò ṣe gbogbo ètùtù wọ́n wá pa ẹran ẹ̀ tán ó wá débi odù yẹn ó wá débi ẹran odù yẹn ó wá jẹ àwọn tó ń kú o tí yóò bá ṣọ́ra àfi kẹ́ni ẹ̀yà máa múra láti wọ gbódù ńjọ́ yẹn bí ò bá wọ̀ ó pẹ́ jù jọ́ mẹ́ta tó bá máa fi jọ́ kẹta òun kẹ̀ yóò máa juwọ́ sókè lọ nìyẹn ó rẹ́rìn lọ sọ́run nìyẹn nítorí pé ó ti lọ jẹ èèwọ̀ òun ló fi jẹ́ pé babaláwo tá a bá wúyẹ́ pé a bá mọ̀ ń pa ìta mo dù ta fojú bá a tẹni tó wọbẹ̀ náà tóun náà fojú bá bọ́n bá pa ẹran odidi kan bó bá jẹ́ pàwá méjì la bá wà mẹ́ta mọ́ ń pa ẹ̀ àwa méjì yẹn náà la máa jẹ́ bàbá wa jẹ́ títí tá a bá rí pé ó ti wá fẹ́ sú wa àá ní kán mú ṣọ́ọ̀fẹ̀ kan gbẹ kán dà síbẹ̀ kán sílẹ̀ síbẹ̀ ìtumọ̀ gbódù nù. nǹkan tẹ́ ẹ fẹ́nu bà wọ́n rẹ̀ yìí pé ẹni tó bá jẹ́ èèwọ̀ pé nǹkan báyìí àwọn nǹkan báyìí ló wá dàbí pé ó ń dẹ́rù bà àwọn èèyàn tó fẹ́ fi ẹ̀sìn kejì lẹ̀ láti wá darapọ̀ mọ́ ẹ̀sìn wa àbáláyé wípé èèwọ̀ ti wà nú ẹ̀ jù nǹkan tó yẹ pé tí kan bá ṣe báyìí yẹn máa kú ni tẹ́lẹ̀ bá ṣe báyìí yẹn á yàwọ̀ ni. ẹ jọ báwo gọ́dọ̀ adẹ̀ tó máa ń gbọ́ pé a lè tójú ọ̀gbẹ̀rì dáfánù pé ẹni tó bá dáfánù. ọ̀nà la fi ń kó. gbogbo wọn yìí ló ń dẹ́rù bà àwọn èèyàn tó fẹ́ darapọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀. ẹ jọ ẹ ṣàlàyé àwọn nípa èèwọ̀ yìí fún wa kí ló jẹ́ kó ṣe lé báyìí. olóòtú okú ohun àdúrà ó gbà ò ní ṣe lásán sórí ibi tó wá mọ́rọ̀ lọ lórí ọ̀rọ̀ ilé ìwọ́de èèwọ̀ ṣe pàtàkì ó gbádùn mi sìn èèwọ̀ ṣe kí ni èèwọ̀ ṣe pàtàkì tó èèwọ̀ sì ṣe ni wípé lágbájá má jẹ́ kí ni yìí o jẹ́ ẹni tí ibì kan ṣé o ń gbádùn ọ̀rọ̀ mi olóòtú jẹ́ ẹni tí ibì kan kí n fi wọnú ẹsẹ̀ fàyàn kí n fi kí yẹn lẹ́yìn níwọ̀n bá ráńpẹ́ torí pé kí n má là ẹ́ lóògùn jù ìbọn èmi ò kàn ẹ́ lójú o ẹnu iṣẹ́ ẹni náà ti ń mọ ní lọ́lẹ̀ èmi gan gbàgbà gan sef àbùkẹ́ anarọ̀pa ó gbọ́ ibi tí èèwọ̀ ṣe pàtàkì jẹ́ ká fojú inú wò níbi ọ̀kánjúwà ni o ṣé o mọ̀ pé ọ̀kánjúwà ló mú yàn ń lu èèwọ̀ ọ̀kánjúwà ni ó gbọ́ ọ̀nà tí fádó fi ń jẹ́ bẹ́ẹ̀ rèé ó lọ ọ̀kánjúwà ò jẹ́ ọmọ wọn àpín ẹni ó yá gbórí fún kọ́lọ́ yá gbórí fún adífá fún olólùdù mẹ́rìndínlógún tó ń lọ bẹ́lẹ́dùmarè lálejò ń pa àwọn ń bèrè ta ló lórí àwọn. wọ́n ní kán kára kí mọ́lẹ̀ ẹbọ ní kán ṣe àwọn odù mẹ́rìndínlógún lọ́lọ́ bẹ́lẹ́dùmarè ń pa àwọn fẹ́ nídìí àwọn pé ẹni tí yóò máa pàṣẹ tí yóò jó lórí. ibi èèwọ̀ yẹn gan ni mò ń lọ yìí o pé ta ni yóò jó lórí. Olódùmarè ẹni tó pé akéré ní ṣọgbọ́n bàbá ń bàbá ó ti mọ ohun tí yóò ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ̀ ìhun tí yóò ṣẹlẹ̀ lágo 2 sí 3 sí 5 ó mọ̀ wá ní ló bá mú didi màlúù ńlá bàràkàtà kan ló bá fi ṣe wọ́n lálejò onípa ẹgbà nǹkan àlejò yín rèé o wọ́n bá gbé màlúù délé wọ́n bọ́ sí di màlúù èjì ogbè ló sì kéré jù nínú wọn mo fẹ́ kó farabalẹ̀ ẹ̀bẹ̀ yẹn olótú o ṣe sẹ́sẹ̀ wà ní duty ó ṣe bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ò ní dàrú ló bá ńgbà tán gbé màlúù délé náà bá kún èjì ogbè náà ló gbé lọ fọ́yẹ̀kú ńlé ó gbé lọ fún òdì ó gbé lọ fún wòrì ó ṣà ń gbé gbogbo ẹran yẹn lọ títí ẹni tó wá jẹ́ last man gangan ọ̀fun méjì yẹ́pọ̀ odù mo gbédìí fún fáwọ́ ìyẹn ti kó èyí tó pọ̀ bùràkàtà sọ́dọ̀ títí ẹ̀ ló gbé wá wọ́n gbé wà ara wà ẹni sùúrù kíní yìí ti ń tán lẹ̀ kíní yìí ti ń tán ẹran yìí ti ń tán nílẹ̀ o ó wá gbé lọ́wọ́ ni kó lọ gbé orí màálù yẹn yóò ń tẹ̀lé olótú ó ní kó lọ gbé orí màálù yẹn ó ní kó lọ gbé pé tí ò bá sì lè gbé òun ló mọ̀ ìbínú pé orí màálù gbígbé tó máa gbé ó délé tàì délé báyìí ó lọ gbé sọ sẹ́yìn kò lè lé ẹ̀mẹ́ Olódùmarè sì sọ fún pé tó bá di ẹ̀yìn ìgbà báyìí o òṣùpá bíi 3 sí mélòó kan o kí wọ́n padà wá olórí ó jáde ńbẹ̀ lọ́n bá lọ ìgbà tó máa tásìkò inú bí èjì ogbè kò tẹ̀lé wọn lọ o kò lọ́bẹ̀
kò tẹ̀lé wọn lọ sọ́dọ̀ Elédùmarè o, ó yára jókòó ẹ̀ jẹ́jẹ́ ni, mi ò kúkú jẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀. Ìgbà tán débẹ̀ kò tẹ̀lé wọn lọ, ó gbé bá wọn lọ. Wọ́n á débẹ̀ lọ ní Elédùmarè ní ẹ̀yin 16 lẹ wá ń gbà báyìí, ó yá jẹ́ pé ẹ̀yin 15 lẹ wá báyìí, ẹ lọ mú kan tó kù yẹn wá ni o. Wọ́n ṣàdélé gbogbo wọn tún káròyé tó bá dìgbà báyìí kẹ́ wá o, wọ́n tún káròyé sọ́tún wọn káròyé sósì, wọn kò sí gbá wọn kò sáwo. Ni Ògbè bá ní ọ̀dà ìjọ oníjọba yìí ni Ògbè bá tún tẹ̀lé wọn, wọ́n jọ ń lọ fíà. Ìgbà tán débẹ̀ a ní òkè o, tó bá tún di òṣùpá 3 àtijọ́ mélòó kan o, egungun ẹran tó ń kúlùkù yín jẹ kẹyà lọ gbé wá o. Òun fẹ́ rí ṣókú ti mọ ibi tí igi ọ̀rọ̀ fẹ́ wó sí náà bá lọ. Ìgbà tó gbé délé òun ò ṣe mẹ́ni méjì ló bá gbẹ̀yìn kò lé ẹ lọ bá rẹ̀ lọ gbé màlúù, ló bá lọ gbé orí màlúù yẹn sì ti jẹrà ń bẹ̀, ló bá ya gbé àpò poru ẹ̀, ó bá gbé sínú àpò kan, ló bá ráàpù ẹ̀, ló bá gbé, ló bá ń tẹ̀lé wọn lọ. Ẹni tó rí mọ́ńbé ó mu, ẹni omi tí ò rí rárá ó mu, ẹni tó yẹ pé kò tiẹ̀ ẹni tó yẹ pé wọ́n bá pé kó ṣàlọ́wọ́ kan ó ṣàmúdání lọ́bẹ̀. Wọ́n bá bọ̀ nígbà tó débẹ̀ wọ́n bá ní orí pé ẹ̀yẹ 16 náà ni ó ní bẹ́ẹ̀ ni ó ló ti dá báyìí, ó yá kó ń kúlù kó máa gbé orí kó máa gbé ẹran jáde egungun tóun sọ. Ìgbà tán máa parí ọ̀rọ̀ Ògbè nìkan lórí ló bá gbórí màlúù jáde. Èdùmàrè bá ní kò sí wàhálà, ẹ ti yan olórí fún ara yín, ẹ ti yan lórí, ẹni tí ó máa ṣe olórí yín látòní lọ rèé o. Ibi tí Èjì Ògbè ti jẹ ọba Afánù, ìtorí ẹni Ifá Èjì Ògbè kì í mú jẹ, ara ìwọ̀ kan náà nìyẹn. Ẹni tó kìlọ̀ fún sí pé wá o, Ifá tó tẹ̀ yìí o gbọ́dọ̀ òjò gbọ́dọ̀ pa ẹ́, tó bá jójò bá pa ẹ́ wọlé o gbọ́dọ̀ múrò ìyàwó ẹ kó fi nura o, ara ìwọ̀ náà nìyẹn. Wá o gbọ́dọ̀ pẹ́yìn jẹ́ o, ara ìwọ̀ kan náà nìyẹn o, kì í ṣe ohun tó le rárá o. Kó lè débi ọlá ẹ̀ lásìkò, kó lè débi ọrọ̀ ẹ̀ lásìkò, kápá ayé má bàa ka. Ẹlòmíì wá sọ pé kò gbọ́dọ̀ jobi, irú èmi ń sìn mi ń jobi, mo máa ń jẹ but a nídìí, mi bá sì lọ sóde mi ń jẹun lóde, mi fi bẹ́ẹ̀ jẹun lóde. Olójú tí n bá mọ sọ́sìsì nǹkan tẹ́ ń ṣe yẹn gangan. Ẹlòmíì wà ọ̀tọ̀ ní ohun tó máa ṣe, a sọ pé bàbá òun kò egungun ẹ ti jẹrà mọ́nú kòtò, wọ́n ní kóhun tún yí sápá òsì padà, lápá ọ̀tún tó fi hàlé kóhun tún yí padà, ohun tó sì ṣe tẹ́lẹ̀ ọ̀tọ̀ ni, ọ̀nà ájò ajé ni. Èmi ò ń jẹ gbogbo yìí, but àwọn èèyàn kì í nà tán pé kókó nǹkan báyìí. Ẹlòmíì wà ìfẹ́ ò kì í jẹ sàrà, ṣe ti rí báwọn, ara ìwọ̀ náà ni. Èèwọ̀ ò lè kí ìgbésí ayé èèyàn má bàa dàrú ni. Nínú ẹsẹ̀ Ògúndábèdé sì tá bá fojú wò, kò bọ ẹni tó bá jẹ́ Ògúndábèdé gangan tó bá tẹ̀ ń fagidi tó wọ gbódù tó jẹ́ pé gbódù ní tí kì í ṣe pé yẹ́rí yẹ kó hàn bíire kó fẹnu kan ewúro àbí kó jẹ àkókò adìẹ. Ọjọ́ tó bá ti jẹ àkókò adìẹ ọwọ́ àbá, àbó wá lọ jẹ ewúro, àbó lọ jẹ ẹran ẹka, àbó wọ́n lọ fi ìyẹ́ agbé wọ́n lọ fi ṣoògùn fún. Ìgbésí ayé ẹ̀ bàjẹ́ nìyẹn. Kì í ṣe pé ohun tí Ifá bá sọ nípa ẹ̀wọ̀ fún èèyàn ni kéèyàn dì mú o, kì í ṣe pé bóyá wọ́n fi ń níyàn lára. Ọ̀rọ̀ kí ìgbésí ayé ẹni yẹn má bàa kúkúlú muṣu ni. Má jẹ àsálà, nǹkan kan náà ló fà á débẹ̀ pé wọ́n fi ní kó má jẹ àsálà. Má jẹ ẹ̀wà, nǹkan kan náà ló bá débẹ̀ lọ́ fi sọ pé kó má jẹ ẹ̀wà. Nǹkan kan ló so mọ́ o. Gbogbo àwọn ìwọ̀wọ̀ yẹn táwa ní pé ó ń lé yẹn, àwọn táwọn bá tẹ́sítì ẹ̀wò tán bá tọ̀ wò, wọ́n á rí pé dúdú wà ń bẹ̀. Àìmọye nǹkan míì máa gbálágbájá ò gbọ́dọ̀ faṣọ dúdú kan rùn, òun sì rèé ló sì láìkí sùtù dúdú yìí. Nígbà tó bá tún wà mú ó lè gbé polo black sí gbà, á tún wá gbé sùtù dúdú lé gbà, á tún wá níbi tó tún máa lé dé gan, á tún wá wọ ṣòkòtò dúdú náà. Àwa lóun lé business lé òun lé contract kan lọ kò bọ́ sí. Nígbà tó ti jẹ́ pé ó ti ń wọ nǹkan tó lè bá tiẹ̀ jẹ́ sọ́rùn,
wọ́n á lérò bóyá wọ́n á ní ìwọ̀n ìwo ló wá síwájú wa yìí wọ́n á lè dànù ni. Èèwọ̀ ṣe kókó. Ìbẹ̀lẹ̀ máa rẹ́ lómi tí òjò ò gbọ́dọ̀ pa, òjò tó máa ń fún wíwíwíwí yẹn kò gbọ́dọ̀ pa, èèwọ̀ ni fún fẹ́ lómi. Ẹlòmíì wọ́n á sọ fún pé kò gbọ́dọ̀ jẹlá, kì í ṣe pé wọ́n ṣèkà ẹ̀, kẹ́mi ẹ̀ ó lè ṣe bóyá kẹ́mi ẹ̀ bá gùn ni, ó ṣeé ṣe kẹ́mi ẹ̀ lè bá gùn, ó ṣeé ṣe bóyá káìsàn kan àbí àìsàn kan bá ń ṣe bóyá lágbájá ò gbọ́dọ̀ japọn o, tó o bá ẹ sọ fún, tí o bá fẹ́ kí nǹkan yìí kó tún máa repeat ara ẹ̀ mọ́, má fẹnu kan àpọ̀n mọ́, ìyẹn ò ń ṣe pé wọ́n fi ṣèkà ẹ̀, wọ́n fi ń dẹ̀mí ẹ̀ sí ni. Olóòtú ṣó ń gbádùn mi mẹ́ẹ̀. Èèwọ̀ ṣe pàtàkì, kéèyàn pòfin ẹ̀ mọ́ òun ní kókó. Ẹlòmíì máa ń gbé wá ò gbọ́dọ̀ fẹnu kan ẹja àrọ̀, ó bá fẹnu kan ọ̀tọ̀ ní pé kó lọ lé ọkọ o, bóyá nílé bàbá ẹ̀ bóyá wọn ò gbọ́dọ̀ jẹja àrọ̀ ńbẹ o, ọ̀tọ̀ ní pé kó lọ lé ọkọ, tó bá ti wọlé ọkọ èèwọ̀ tó ń ṣe nílé bàbá yẹn á gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan ni o, á ṣe follow up ti ilé ọkọ yẹn ni o. Yóò ń gbọ́ olóòtú, á ṣe follow ti ilé ọkọ yẹn ni o, ó wà bẹ́ẹ̀. Èèwọ̀ ni, èèyàn bá èèwọ̀ ohun tó máa sì pèlè èèwọ̀ náà ni yóò máa jẹ́. Kí ló dé jẹ́ pé irun ò ṣe wù látẹ̀lẹ̀ ẹsẹ̀ wa jáde? Òdùmarè tó dá ń pé yẹ̀sìn pé bàtà là á máa wọ̀ sí, pé sálú bàtà ní ká máa wọ̀ sí. Nǹkan báyìí ni ibi tó sọ pé kí irun wà nínú àgọ́ ara wa ó wà ń bẹ̀, ibi tó kò fẹ́ kí irun dé ó wà ń bẹ̀, ibi tó tún fẹ́ ìbẹ̀lẹ̀ lómi pápá gan, Ọlọ́run tún wá Èdùmàrè pápá gan, ó tún wá dání ìdádé bíi pé ó dání àgbànàkì débi pé gbogbo kèké ara ẹ̀ báyìí irun ni, àtàyà àtẹ̀yìn àtara àtọwọ́ gbogbo ẹ̀ báyìí irun ni. Òun ni ibi tí Fátígbé sọ̀rọ̀, ibi tí Fátígbé tó fi kín ọ̀rọ̀ yẹn lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, ó ní ògbólógbò babaláwo ní yínú aṣọ funfun, ògbólógbò oníṣègùn níta ṣe gèdè láyà, adífá fún Ọ̀rúnmìlà tó lọ bẹ́lẹ́dùmarè pé kó fún òun nípìn tòun. Olódùmarè ní ìpín wo ló fẹ́ fọ́ ṣá ó yá máa kó lọ lé ayé òní ṣàṣetì. Ìyẹn ni fún ẹni tó bá ṣe kíni, tí tó bá tẹ̀lé òfin èèwọ̀ kò lè ṣàṣetì o. Ṣé mọ̀ pé Olódùmarè sọ fún pé wá o ìkéde kan gbá kan kó bá bá yá so lọ lé ayé ò ní ṣàṣetì, but nǹkan báyìí má ṣe nǹkan báyìí, nǹkan báyìí ó dèwọ̀ fún ẹbí báyìí, má ṣe nǹkan báyìí, má jẹ nǹkan báyìí, má mu nǹkan báyìí, má ṣe báyìí. Èèwọ̀ ni. Èrò olóyin sí àwọn ibì kan wà ládùúgbò, láwọn àdúgbò ibì kan tẹ́ pé o lè bẹ pakádà wọn, o sì lè gbé wọnú agboolé wọn. Wọn ò yí pa ìpadà o. Inú ìlú yìí náà nínú agbègbè Badagry yìí náà kan náà lọ Central lọ wọnú lọ, tó jẹ́ pé o lè kógun gba wájú inú ìlú yẹn, gba wájú òṣàlú yẹn. Èèwọ̀ ni o, ó sì wà síbẹ̀ sí o, kò yí padà o. Bẹ́ẹ̀ náà ni nínú agboolé kan náà tún wá wà tẹ́ pé yẹ̀ sí pé bó bá gbé ejò kó ti pa láti bí ọjọ́ bíi 7 tó bá gbé gbabẹ̀ kọjá pé o fi lanú agboolé yẹn kọjá kó jẹ́ pé inú àpò ni yóò rún ra nínú àpò yẹn. Èèwọ̀ ni, èèwọ̀ ṣe pàtàkì. Èèwọ̀ ni ò jẹ́ kí ilé ayé gún o. Ọjà tí wọ́n bá sọ pé ọjà ń kún tẹ́lẹ̀, ọjà ò kún mọ́. Ibi tí wọ́n pè bìkan níbi ọrọ̀ ajé ń pé ọjà ni. Ẹ̀yin á sùn bẹ̀, ẹ̀ bẹ̀ sì máa ṣàwọ̀ ara yín bẹ̀. Ṣé fẹ́ kí àlùbáríkà wọ̀ bẹ̀ yẹn ṣá? Èèwọ̀ lè wọ́ máa jẹ́. Ibi tí wọ́n bá ti gbé ń wáwó, wọn ń ṣe gbogbo nǹkan pánapàdà ń bẹ̀. Èèwọ̀ pọ̀. Àjẹ́ bó ṣe jẹ́ olóòtú.